òbí gan lọ́wọ́ sí iṣẹ́ ológun tẹ́ ẹ lọ yàn láàyò. ìgbà tá a lọ èèyàn dágbére ńlẹ̀ bá dágbére ńlẹ̀ tán bá ní ọmọ lọ tó bá lọ mọ́ fògùn pa padà. ẹ sá kúrò nílé ni. ẹ sá kúrò ní tàbí ká purọ́ kúrò nílé. gbàdé bẹ kúrò nílé mo sọ fún òbí mo rí sẹ́ni káyidí. wọ́n fi sẹ́ni káyidí dà ń bá yẹn mo sọ fún mo rí sẹ́ni káyidí dà. ẹ sì lọ lé ẹ lọ darapọ̀ mọ́ lónìí. wọ́n ti gbà wá síṣẹ́ wípé mo lọ sí káyidí dà bẹ́ẹ̀ mo fẹ́ máa ṣiṣẹ́ inú wọn dùn. ìgbà tí wọ́n wá ní yín bá sọ̀rọ̀ ńkọ́ lásìkò tẹ́lẹ̀. mi bá sọ̀rọ̀ bá mo dán tó nìkan bí oṣù kẹta ó nìkan bí oṣù kan a bẹ̀rẹ̀ sí ya fọ́tò pẹ̀lú uniform láti sẹ́ndẹ̀ sílé. mo ti wà lọ́hùn. níbẹ̀ wá dé kí ni wọ́n wí pápá ìyá mi. bá mo dé inú kẹ́bí ẹ̀bí bọ̀dì tó náà ni tí olókùn tó máa gbà wọ́n tí wọ́n máa ṣe wọ́n bá fọlọ́ tí wọ́n lè mú mi kó bẹ́ẹ̀ ni wọ́n bá fọlọ́ náà ni. mo gbà fọlọ́. ìbàdàn abẹ́ lójú ogun gan káyidí gan náà mo tún parọ́ mọ́. mo gbogbo àwọn atajẹ́ sójà kéékèèké pé wọ́n kó a lọ sí káyidí pé ká máa sọ káyidí sójà bàbà ni wọ́n lọ sójú ogun wọn láwọn lójú ogun tara láti lọ ìgbà tá a kúrò nílé. àsìkò yẹn kì í ṣe gbà téèyàn sọ lépò lọ bí báyìí.